Saheed Osupa kìlọ̀ fún àwọn tó ń dá wàhálà sílẹ̀ lágboolé Fuji. Gbajúgbajà olórin Fuji ilẹ̀ wa ní Saheed Osupa tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Osupa ti jáwé akíwọ́wọ́ fún gbogbo àwọn oníròyìn tó fẹ́ joyè igi wọ́rọ́kọ́ tó ń dáná rú lágboolé Fuji àti gbogbo àwọn tó ń dá wàhálà sílẹ̀ lágboolé Fuji pẹ̀lú ìkọkúkọ tí wọ́n máa ń kọ. Ó ní kí àwọn tó ń ṣe eléyìí jáwọ́ tí wọn ò bá fẹ́ kàn dín nínú iyọ̀. Ọkùnrin olórin Fuji tí àwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní ọba orin yìí sọ eléyìí nígbà tó ń kọrin níbi òde eré kan tó lọ, níbi tí ó ti ń fèsì sí ọ̀rọ̀ kan tí wọ́n ní ọ̀kan nínú àwọn olórin Fuji ní Silẹ tí gbogbo èèyàn mọ̀ sí Atawẹ́wẹ́ sọ. Saheed Osupa ní ọjọ́ ti lọ lórí òun ju kí òun máa fèsì sírú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní bí ìlọsíwájú ṣe máa bá iṣẹ́ Fuji ló jẹ òun lógún, kì í ṣe àwọn ọ̀rọ̀ tí kò nítumọ̀ yẹn. Nígbà tí àgbà olórin Fuji tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn yìí ń sọ̀rọ̀, ó ní òun ò ráyè wàhálà o. Àwọn oníròyìn tó bá fẹ́ dá wàhálà sílẹ̀ nítorí pé wọ́n fẹ́ pawó sápò ara wọn lè tẹ̀síwájú láti máa ṣe eléyìí, ṣùgbọ́n kinní kan tó dá òun lójú ni pé ọjọ́ ẹ̀san ń bọ̀ fún wọn, kò sì ní pẹ́ rárá. Saheed Osupa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé ní tòun o, ìlọsíwájú Fuji ni òun wá. Tí gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ tí Saheed Osupa sọ yìí sì bẹ̀rẹ̀ sí ní gbóríyìn fún pé bí kò ṣe kọbi ara sí gbogbo àhesọ àti àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lágboolé Fuji yìí ló dáa. Wọ́n ní àpẹẹrẹ rere ló ń fi lélẹ̀. Bí ẹ ò bá gbàgbé, ọ̀gbẹ́ni olórin Fuji Silẹ Atawẹ́wẹ́ ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí níbi tí ó ti ta sí Pasuma Alabi àti Saheed Osupa tó ní òun ò lè pe Pasuma ní bọ̀dá bó tilẹ̀ jẹ́ pé ó ju òun lọ lọ́jọ́ orí nítorí kì í ṣe ẹ̀gbọ́n òun àti pé òun dá àwọn ẹ̀gbọ́n òun mọ̀. Bẹ́ẹ̀ náà ló ní òun gba Saheed Osupa láàyè láti kọrin ní òde orin òun kan tó sì jẹ́ pé òun kò gbọ́ orúkọ rẹ̀ rí kó tó di ọjọ́ náà. Ó ní mánéjà òun àti mánéjà Saheed Osupa ni wọ́n jọjọ́ rẹ̀ pé mánéjà òun sì ló mú Saheed Osupa wá sí agbo eré òun ní ọjọ́ náà. Ọ̀rọ̀ tí olórin yìí sọ ló fà á tí àwọn alátìlẹyìn Saheed Osupa àti Pasuma Alabi fi ń bínú pé ọ̀rọ̀ ìgbéraga ni Atawẹ́wẹ́ sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ yìí, tí Pasuma náà sì ti fèsì pé olórin Fuji ẹgbẹ́ rẹ̀ Adékúnlé Màláíkà ti bẹ̀ òun pé kí òun má fèsì, kí òun sì bẹ̀ àwọn alátìlẹyìn òun pé kí wọ́n má sọ̀rọ̀. Saheed Osupa náà pàápàá sì ti sọ pé òun ti dáríjì ọkùnrin olórin Fuji yìí, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn èèyàn gbọ́ ògúlùtù ọ̀rọ̀ tí Saheed Osupa sọ sí àwọn akọ̀ròyìn yìí, pàápàá jùlọ níbi tó ti tọ́ka sí àwọn kan gẹ́gẹ́ bí ajẹ nídìí ìbàjẹ́, èèyàn bá ní ọkùnrin gbajúmọ̀ akọ̀ròyìn tó wà nílùú Ìbàdàn ní Délé Adéyanjú tí àwọn èèyàn mọ̀ sí Àgbàlẹ́tù ni ọba orin bá wí, nítorí òun ló sábà máa ń gbé àwọn olórin Fuji wá síbi ètò rẹ̀ tó sì máa ń ṣe àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tó sábà máa ń mú wàhálà àti ìkùnsínú lóríṣiríṣi dání.